Mommy, ọ̀rọ̀ lẹ sọ sílẹ̀ yìí o. Ẹ promise pé tá bá wo wájú, ẹ̀yin la máa rí. Tá bá wo ẹ̀yìn báyìí, a tún máa rí yín. Wo ọkọ mi ilé ever gbàgbé yín. Tí Ọlọ́run bá sọ wípé àjọṣepọ̀ èmi àti Dìlọ, ó máa result ọmọ, ó tẹ́ mi lọ́rùn. Tọ́lọ́run bá tẹ̀tún sọ wípé kò ní sọmọ ńbẹ̀, déédéé ara mi ló ṣe. After all, ẹ̀yin náà ẹ tó fún mi lọ́mọ, ẹ tún jù bẹ́ẹ̀ lọ. Àbí ẹ mọ̀ wípé ẹ̀yin gan-an lẹ́yìn ojú mi. Tí bá gbàgbé yín, mo ti gbàgbé ẹ̀yin ojú mi ni, that means ojú ti fọ́. Àbí ẹ fẹ́ kí wọ́n mi máa ṣe láì? No. Ọlọ́run dẹ̀ ni. Ẹ ṣe máa jà. Ṣọ́gẹ̀ ti tán. Ó ti tán wọn. Ṣé máa wá lọ jẹun sí? Ó yá wá lọ jẹun wá lọ. Let's my darling. Báwo ni? Kwataro. How was your health? Fine. Ẹ̀yin angels. Dìlọ ọmọ wọn ni. Ṣé pé Dìlọ ti bímọ tó dàgbà báyìí? Àfihàn sí. Anyway, I'm Bùkúnmi. What's my name? I'm Shadi. Welcome. Thank you. Bọ́sùn. Àwọn angels mi nìyẹn o. Àwọn gan-an lẹ́yìn ojú. Mo rí wọn bẹ́ẹ̀ ma. Àkàn, má fi jẹ lọ sùn. Ẹ̀yin ojú mi ni wọ́n náà. Mommy, excuse me. Má bọ́ tí ì jáde. Okay, I'm going to shoot you. Excuse me. School. Unilag ni. That's good. Course. Medicine. Medicine. Tó túmọ̀ sí wípé young doctor ni. That's good. Ẹ máa bọ̀. Ẹ wá jẹun náà. Ẹ kẹ́ bá fi yókù sílẹ̀ di later. Ó yá lórí ẹ̀ máa. Hello. Bọ̀sún báwo ni? So kí ló wá ń sọ sí? Ìwọ má bínú mi ò nílé mi kẹ́ mọ́. Èmi àti sísítà mi à ń jáde lọ síbi kan. Kò sí problem. Okay, ọlá máa sọ̀rọ̀ la ó ṣe. Ó dàárọ̀. Má ò rí kò sí problem ṣe tí mo. Miss you. Okay. Bùkúnmi. Tá tún lè Bọ̀sún. Ọmọ class ẹni. Ìwà àtàwọn calls tó kàn máa ń receive. Ṣé o ti ṣe tán? Mo ti ready. Ó yá. Ẹ̀rẹ̀ síwájú. Kémi síwájú. No problem. Now follow me. Bọ̀sún, kí ló sọ pé wá? Ó ní òlílé tẹ̀lé ọ̀nà ṣá. Ó ní wọn àti ẹ̀gbọ́n àwọn jọ fẹ́ lọ sí pàtì kan lálẹ́ iná. Pé so máa rí mi lọ́dọ̀ lọ́la. Báwo ni bèbí ṣe ń bí èèbà iná? Ṣé bó ló ń sọ pé òun máa make ẹ̀ léni? Why tó tún wá change ohun? Anyway, jẹ́ ká máa lọ. Ṣé o máa pọ́ rẹ̀ mi sínú ṣá? Bọ̀sún, má dọ̀la rẹ̀, jẹ́ ká lọ. Ṣòtún náà, jẹ́ ká lọ. Believe me, girl, that I'm dying for you. Good like this is for you, and only you take my love. Come on. Baby mi bọ̀m̀bọ̀n sí. Ìwọ nìkan ni mo fẹ́ràn 247. I love you, baby mi bọ̀m̀bọ̀n sí. I will always care for you 247. I love you, you are my girl. You are my one and only. And I bet you I can never let you down. First time I met you, when you came to my life, then I realized my life changed for the better. Listen to me, girl, don't care about what people say. Together we shall be, we gonna be forever, baby. Baby mi bọ̀m̀bọ̀n sí. Ìwọ nìkan ni mo fẹ́ràn 247. I love you, baby mi bọ̀m̀bọ̀n sí. I will always care for you 247. I love you. Some people say love is kind, but I said no. And I realize, baby, that is true. But every time I see your face, when things are better this way, that's I'm gonna hold you tight. I will never let you down. I will keep on loving you. I will always think of you. Wherever you go, I'm gonna be with you, baby. Baby mi
always care for you 247. I love you. You the one I die for you. Ẹ ṣe ìwé ẹ̀kọ́ àtàtàrọ̀. Nígbà ẹni kan ti jó, ẹni ti fẹ́ kàn. A ti rí pé gbogbo wa ti bá celebrant ya fọ́tò. A ti bá ṣe gbogbo nǹkan tó ń wà. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, a máa wá pè celebrant àti boyfriend ẹ̀ kan wá jó. Ṣùgbọ́n tó bá ti ń jó, gbogbo wa pátápátá la máa support ọ̀tẹ̀ máa bá wọn jó. Ẹ já sí. Yes, celebrant. DJ! We like the seats for you, and only you take my love. Come on. Baby me, bonbon si. You only money, mo fẹ́ràn 247. I love you, baby me, bonbon si. I will always care for you 247. I love you, are my girl. You are my one and only, and I bet you I can never let you down. First time I met you, when you came to my life, then I realized my life changed for the better. Listen to me, girl, don't care about what people say. Together we shall be, we gonna live forever, baby. Baby me, bonbon si. You only money, mo fẹ́ràn 247. I love you, baby me, bonbon si. I will always care for you 247. I love you. Some people say love is kind, but I said no, and I realize, baby, that is true. But every time I see your face, when things are better, be straight. That's I'm gonna hold you tight. I will never let you down. I will keep on loving you. I will always think of you. Wherever you go, I'm gonna be with you, Baby me, bonbon si. You only money, mo fẹ́ràn 247. I love you, baby me, bonbon si. I will always care for you 247. I love you. You the one I die for, you the one I live for. You the one I give every part to my last one. I giving every part of my body to you. It's a good pleasure to me. My baby girl. Má bínú, ìwọ náà mọ̀ ọ̀rọ̀ sísítà mi. Ó máa ṣọ́ mi lọ́wọ́ ṣọ́ mi lẹ́sẹ̀ ni. Mo gbọ́dọ̀ mọ̀ mi ṣe máa dánwó lọ́gbọ́n kó má bàa mọ̀ pé ìwọ ni mo fẹ́ rí ìta. Anyway, mo understand. But mo wò sọ́n pé fẹ́ wá sí pàtì yìí. Nígbà tí mo ó jẹ́ kí n mọ̀ pé àtẹ̀gbọ́n fẹ́ jáde. Wáyà mi lẹ́nu mo ìpàdé mi báyìí. Àìsùn ẹ̀ mi ò mọ̀ pé ìbáyìí láàárọ̀ ń bọ̀. Ó kàn ní kí n sìn ó jáde ni mi ò mọ̀ ohun tí gbàtàdé ìbáyìí tèmi gan rí ẹ̀ inú mi dẹ̀ dùn. Anyway, nǹkan tí mi sọ bí mo ṣẹlẹ̀ tí mo bá pè é agídí ló máa fi gbé fóònù tó bá rájàjà pick fóònù náà tán o ò tí lè sọ ó máa ti kọ̀ tẹ̀ tí bá send text o ò tún lè reply èyí ni kí ló ń ṣẹlẹ̀ because I hide brother. Mo sọ ó ti yẹ kó understand me better now. Ó mọ̀ pé mo gbọ́dọ̀ wà very very careful. Ó mọ̀ pé big sister máa ń ṣọ́ mi lọ́wọ́ ṣọ́ mi lẹ́sẹ̀ ni. Mo gbọ́dọ̀ wà careful. Ìgbà míì tó bá pè mí ó máa wà lẹ́gbẹ̀ẹ́ mi. Baby me, bonbon si. I will always care for you 247. I love you, baby me, bonbon si. I will always care for you. Sórí ká máa hide káàkiri báyìí ó fẹ́ sún èmi ṣé ìwọ rò pé pẹ̀lú ẹ̀gbọ́n yìí pàápàá ní nǹkan tó wà láàrin mọ́mi àti dáàdì ṣòro kó máa jẹ́ kí relationship wà ní work. Ó dẹ̀ tún sọ̀rọ̀ padà sẹ́yìn báyìí. Kí ló kan relationship wa pẹ̀lú mọ́mi àti dáàdì? Ó ti ń ṣe títí wọn àgbàlagbà ni wọ́n. Àwa náà ń ṣe tiwa nìyẹn kò sí nǹkan tó lè nínú rẹ̀. Boko mi. Uncle Bosun, kí ni tá à ń sọ yẹn? Màá rí yín, ṣẹ gbọ́. Máa rí, màá bẹ ṣe.